Dr. Mrs. Kíkẹ́ lọmọ ló ní ẹ̀jẹ̀ ń pọkàn mi lé ẹ̀jẹ̀ ń pọkàn mi lé o nígbà tí wọ́n lálẹ́ níbí kan ẹ̀jẹ̀ ń pọkàn mi lé máa yá pọkàn mi lé máa yá pọkàn mi lé o nígbà tí kò sálẹ̀ níbí kan máa yá pọkàn mi lé ẹ̀dà bí ọdún o ojúmọ́ rẹ ló mọ̀ lóde tòní ojúmọ́ rẹ ojúmọ́ dùnnú ni àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ń ṣe mọ́ aya rẹ ló pè ń kì í ọ ní kí ìyanu ó pé ọkọ dáadáa ni tí fẹ́rẹ̀ fàyà tí fẹ́rẹ̀ fọmọ tí fẹ́rẹ̀ fún gbogbo ẹbí àdùnbárìn mọ́tòsí onínúure oníwàre aya rẹ ní kí ọ dáadáa ó ní ń dúpẹ́ lọ́wọ́ rẹ ó ní gbogbo bóun ṣe kàwé gboyè tó fi di ipò ṣiṣẹ́ kò sẹ̀yìn rẹ̀ àtọlọ́run ọba ó ní ìmọ̀ pé yóò yẹ ọ́ kalẹ̀ ìwọ tó ṣiṣẹ́ ń lo jèrè rẹ̀ ọkọ dáadáa bàbá dáadáa eléni ọlọ́lá òwá níjó orógun ẹjọ́ ìwọ onírèlẹ̀ owó mọ̀gá sí ni àdùnbárìn mọ́tòsí àbíamọ tòótọ́ ọkọ olódodo oníwà títù bí àdàbà onífẹ́ ọlọ́run ìgbà rẹ títí wá dùn yín oníkan rárá ẹ̀dà Benjamin Ọ̀pátayọ̀ aya rẹ ní kì í ọbí ológun ẹrú ó ní kì í ọbí ọlọ́gbọ́n ìwọ ọ̀fà ó ní ń bọ́ délé bàbá rẹ nílé ológógó òkè sọ́lú èsì ẹ̀ bàbá Tèmítáyọ̀ Samuel eré ọ̀hún wádìílé àwọn bàbá tó bí ọlọ́mọ bàbá Deborah Olúwabùsọ́lá nílé bàbá rẹ ìwọ lọmọ ológbò lẹ́gọ̀ ọmọ ayúro bí ẹmu ọmọ ojúbóyè ọmọ àbọ̀ lásì bàbá Tèmídáyọ̀ Grace ọmọ àṣìlọ lọ́rọ̀ lẹ́sì ẹ̀ ọmọ Olúbánkẹ́ bàbá Adébáyọ̀ Emmanuel ńlẹ́ ọmọ bá a bá ṣiṣẹ́ lówó bá a bá ṣiṣẹ́ lọ́rọ̀ torí kálẹ̀ lọ́rọ̀ la kúkú fi ń ṣiṣẹ́ káre ọmọ owó yòówó ọmọ ọ̀rọ̀ yọ̀rọ̀ ọmọ ọba Ọláyínká ìtì àjàdò ọmọ eléṣì ìyá àjọbọ ẹ̀rọ Abíọ́dún o èèyàn nílé bàbá gómọ̀ ní ti ìyá káre lé ìyá rẹ ọmọ Adéfìlà ọmọ Èsìkín ìwọ lọmọ elédìdí àgbẹ̀ ọmọ Akọ̀ọ́yì ọmọ Ọ̀dọ̀sì ọmọ Elérú Ọ̀rà ẹ̀dùn àdùnbí ọmọ oyè ọkà olówó orí Kíkẹ́ lọmọ ó mọ̀ pé àtijánu mi ti dáyé kó jalè rí iwájú olóko náà tímú tiwọn ọmọ Adéwẹ̀ Oyè Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ ẹ̀dà Abíọ́dún Benjamin àṣeyí sẹ́mi ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí sí ìwòye mi ń gbà lérè lẹ́ni àwòlérè lẹ́ni torí èlé lobìnrin ra nǹkan bẹ́ẹ̀ lọ́jà àwa tá a bọ́ péjú sọdún èyí lábọ̀ ṣe tẹ̀mí towó tọmọ tàláfíà tara pípé bọ́bá wa ń bẹ̀rẹ̀ pé ta ni pẹ́ sá látẹ́kan wọ́n pẹ́ bẹ́ẹ̀ mọ́ mi sẹ́ gbóhùn rẹ̀ nù mí ni èmi la rí ìkẹtàǹtà tí wọ́n wí ọmọ wọn ló wo rúmọ̀sùkú gbadé òwúrọ̀ kọ́ gbadé ò bẹ́ẹ̀ dé fẹ́ẹ́ béèrè tán.